go kwa dodo come ego sinjo una fofo useka na isi Ibo komi lewi usama no viche kana bino pe we mi jabo idonu ro wijoko to bo adomi kun na se o Ibo komi lewi usama odo ha ene memo ndo mole o ha se to le mi se onu mi bi botolo botundo o we so ke we yin da o asupo da si pande lesin wenu ko adagbe se bo njoro na do la bonu meji nibi se Oh, bàbá onílé, ẹ ti dàrọ tí mo rẹ́ fi ṣe practical. Mi gbọ́dọ̀ sọ. Ẹ ti dàtọ̀ tí mo rẹ́ fi ṣe practical. Ìtọ́ tó fẹ́ fi practical. Bẹ́ẹ̀ni, Wọ́n sọ fún mi pé ìtọ́ lọ́rọ́ sínú kìíní. ìtọ̀ ni. Ẹ̀fà sí ni mo gbà mí. Wà á ní ìtọ́rẹ́ mọ́ mú. Bẹ́ẹ̀ni. Ìwọ́n tó yọ lọ, wá jẹ pa ọ́. Àní nísìnyí jẹ pa ọ́. Kókó tó àmẹ̀mẹ̀mẹ̀ ọmọ àwé tún ìlú àgùnsù níbi tó ti máa ń bó káàdì o. Jẹ́ máa ṣe bí ìsù lè soso lẹ́sẹ̀ fàṣẹ ẹ pé dí.